Ọya. Ògún lákàyé lákàgbà ló ń gẹ́ inú gbẹ́ gbajúgbajà lẹ́yìn ẹranko. Bàbá ẹni tí ò gbọ́n ìyá ẹni tí ò mọ̀ràn. Wọ́n ní rè nílé Ògún, mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, èrè kì í ṣe ilé Ògún, eré òfìràn ni Ògún lọ rèé mẹ́mú rè ní ẹni ẹ bá rí ni ẹ sọ. Mo ní ọmọ rìn mí lẹ́rìn ìdàlẹ̀ jẹ́ kọ́ ọmọ jẹ́lẹ̀ ìgbìmọ̀kùnrin ṣe ìgbàbọ̀ ni. Ìkẹ́ Ògúndé ni mí àwọ̀ ìrọ̀ àwọ̀ òṣọ̀nà. Àkànní mo kọ́ kíní ọ̀hún bí ẹni kó fẹ́ mo kọ́ gèdè ìbí ẹni sàṣọyìn. Àròyé bá mi jẹ́ mo dè ìgbálẹ̀ mo òde tùlọ̀ ìkùrárè ọmọ afẹ̀lẹ̀. Ọ̀rọ̀ nínú mi ètù nínú bọ́ọ̀rọ̀ tí mo gàlà àti ńlá dìhàdìhà. Lóòótọ́ níbẹ̀ náà ni ẹni ẹ̀ bá rí ẹ̀fọ́n bí àpò lọ́yọ̀ ńlá fèrè wò. Ògún alára mo ní jájá Ògún onírè wọn àdàgbò. Ògún kọ̀ làwọn adẹ̀gbín, Ògún mọ́lámọ́lá ní jẹ̀kúrú funfun. Ògún oníbàjámọ̀ ìrùn orí ìrùn abẹ́nirú wọn ń jẹ. Ògún gbẹ́nàgbẹ́nà ní tòde igi. Ògún lákàyé mo ní bọ́ọ̀ bá dagbọ́ ọmọ ta mí. Àní bọ́ọ̀ bá dògìdán olólà àdìgọ́dá púpọ̀ ọmọ pẹ̀ràn ìyá mi jẹ. Ògún lákàyé lákàgbà. Ògún lákàyé lákàgbà. Mo ní ẹ̀jẹ̀ á ṣe bí ẹni kọ́mọ kékeré kawó. Èdì bí èdì làgbá tayọ̀ ẹ̀ta bí ẹ̀tẹ̀ jámọ́ tara wa lọ́rẹ̀. Ẹ̀rín bí ẹ̀rín làwọn máa rí lọ́lẹ̀ Elédùmarè ọba ìbànújẹ́ òní kàwé ẹja jọ sàmí ọ̀rọ̀. Àrùn bí àrùn Ọlọ́run ọba kó má ṣe wá ní àrùngún. Iṣẹ́ tá a bá ṣe lọ́sàn-án àtẹ̀jí tá a fò òwúrọ̀ ọwà ṣe kẹ́ni ẹlẹ́ni kó má jíṣẹ́ wa. Ẹ̀bàdí ẹ̀fà ìfà léèfẹ́ oko tẹ̀rú gbọ́. Èdè bí èdè. Mo lẹ́jọ́ bí ẹ̀jọ́ ẹni tó bí ni lájọ. Àtàndá Ògún mo dúpẹ́ mo jọ bàbá mi tó bí mi lọ́mọ. Àtàndá ni mí ọmọ eléṣe ògògò èsì ọmọ àjẹbí ẹ̀rọ. Ẹ̀sán bí ẹ̀sán mo ní sísàn ńlá sáko gbígbè lágbìn gẹ̀dẹ̀ lílọ́ ńlá lọ́rẹ̀kẹ́. Bíbí ni wọ́n bọ́dẹ mọ́ mi nílé bàbá mi ni mo wá sọdẹ. Ẹ̀wá jẹ́ ẹ̀wá, ire owó, ire ọmọ, ire àìkú baálé ọ̀rọ̀ kó mọ̀ wá gbogbo wa lọ́lẹ̀ Elédùmarè ọba tí ń jẹ́ Morítogun. Ló jẹ́ wípé sẹ́ gbèrin ọdẹ àbẹ́ gbèrin ọdẹ. Àgbèrè ọdẹ. Àníṣẹ́ gbèrin ọdẹ àbẹ́ gbèrin ọdẹ. Àgbèrè ọdẹ. Ẹgbẹ́ kọ́lọ̀ mọ́jà àrídọ̀kọ̀ ó kọ́lọ̀ mọ́jà àrídọ̀kọ̀. Àtàlọ́ àtàbọ̀ lọ́wọ́ Ògún. Kọ́lọ̀ mọ́jà àrídọ̀kọ̀. Àtàlọ́ àtàbọ̀ lọ́wọ́ Ògún. Kọ́lọ̀ mọ́jà àrídọ̀kọ̀. Àtàlọ́ àtàbọ̀ lọ́wọ́ Ògún. Kọ́lọ̀ mọ́jà àrídọ̀kọ̀. Ẹ sì rà. Gbogbo bó tí wílì ń gbọ́ etí mi ò dílé bẹ́tí inú lè jò òun lò. Kárí láì. Ẹjọ́ abáníkà ò lẹ́jọ́ ọmọ onílẹ̀ ìjàre àlàyé fúnpọ̀ ọ̀lẹ́ hàn. Ògbóbùyọ̀ Òṣèlú kíní ọ̀hún bí ẹni kọ́ fáwọn kọ́ gèdè ìbí ẹni sàṣàyìn. Àròyé bá mi jẹ́ mo dé ìgbálẹ̀ mu òde tùlọ ìkùrárè ọmọ afẹ́lùsòfò. Bẹ́ẹ̀ ti rí. Ẹ rí i pé mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ewé bọ́ mo dé kùtù bí èjì òwúrọ̀. Mo ní mo dé ooo ìlà ọ̀ràngún nílùú ọmọ ògbóyè. Ìta aládé wà ní òfúra adérí. Ewé ọ̀ràngún ni mi ti jẹ́ ẹlẹ́sẹ̀ ẹ̀ gbàgede. Ọ̀ràngún ni mi ti jẹ́ ẹlẹ́sẹ̀ ẹ̀ yàrá. Ẹ̀kọ́ Ìta aládé wà ní òfúra adérí. Ẹni ẹjẹ́ pawọ́pọ̀ kádọ̀kẹ̀ ẹjẹ́ pawọ́pọ̀ kádọ̀kẹ̀. Gbogbo òṣèré pátápátá ẹjẹ́ pawọ́pọ̀ kádọ̀kẹ̀. Ọmọ yàtọ̀ gbogbo wa.